ìrèké ní ibùdó. ìrèké ní ibùdó. nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì ẹkùn pa àgbọ̀nrín méjì ó fi wọ́n ránṣẹ́ sí ọba kí inú rẹ̀ bá dùn sí i. ìgbà tí ó di ọjọ́ kẹta ó lọ sí ọ̀dọ̀ ọba gẹ́gẹ́ bí èrò wọn wọ́n sì pa èrò bí àwọn ó ti ṣe tí àwọn ó fi lè mú ẹranko náà. wọ́n pa èrò báyìí pé kí ọba ṣe àsè ńlá kan kí ó sì pe gbogbo àwọn ẹranko sí àsè náà kí ó ránṣẹ́ pàtàkì gan-an sí ológbò ìjàkadì gẹ́gẹ́ bí àmì wípé òun fẹ́ràn rẹ̀ púpọ̀. eléyìí yóò jẹ́ ọ̀nà pàtàkì láti fi mú ẹranko náà nítorí lọ́nà kínní ológbò ìjàkadì fẹ́ràn oúnjẹ ju ẹgbẹ́ rẹ̀ lọ. lọ́nà kejì pẹ̀lú bí ó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ọ̀ràn jàgùdà páálí pé kí ẹni tí ọba bá pè wá síbẹ̀síbẹ̀ ojú yíyá ni yóò jẹ́ bí ọba bá pe ẹnìkan tí ó kọ̀ láti wá. ṣùgbọ́n gẹ́gẹ́ bí ètò wọn gbogbo owó tí ọba bá máa ná lọ́jọ́ náà ẹkùn ni yóò san án. kí a má fa ọ̀rọ̀ gùn lọ bí ilẹ̀ bí ẹni ọba gbé agogo sí òde ó lù ú ó pe gbogbo ẹranko kí wọ́n wá jẹ àsè ní ààfin òun ó dá ọjọ́ 9 fún wọn. lẹ́yìn eléyìí wàyí ọba rán ọlọ́pàá ìbílẹ̀ méjì tí wọ́n ti gba okùn obìnrin méjì pàtàkì ní ààfin pẹ̀lú ìwẹ̀fà méjì tí ó bá àwọn obìnrin náà lọ. ó tún rán ìlàrí méjì pẹ̀lú ìjòyè méjì tí wọ́n ṣe pàtàkì láàrin àwọn ẹranko. ó ní kí wọ́n lọ sí ọ̀dọ̀ ológbò ìjàkadì kí wọ́n kí i fún òun kí wọ́n sì wí fún un pé kí ó má ṣe yà á lẹ́nu rárá láti rí i wípé òun rán àwọn tí òun rán. òun ṣe bẹ́ẹ̀ nítorí òun fẹ́ fìfẹ́ hàn pé òun fẹ́ràn ológbò ìjàkadì púpọ̀ àti wípé òun fẹ́ fi í ṣe ọ̀rẹ́ kí ó máa wọlé kí ó máa jáde ní ààfin kí ó sì di ẹni ọ̀wọ̀ ní àárín àwọn ẹranko. nígbà tí àwọn wọ̀nyí dé ọ̀dọ̀ ológbò ìjàkadì kò fi hàn rárá pé òun mọ ìró wọn. ó ṣe wọ́n ní àlejò dé ibi gẹ́ẹ́ ó yọ̀ mọ́ wọn gan-an ó sì ránṣẹ́ padà wípé kí ọba máa retí òun nínú aṣọ ńlá òun àti ìdílé òun ní ọjọ́ àsè ńlá náà. wẹ́rẹ́wẹ́rẹ́ ológbò ìjàkadì lọ wá àwọn òkété 12 ó fún wọn ní owó ó sì fún wọn ní oúnjẹ. ó ní kí wọ́n bẹ̀rẹ̀ sí í gbẹ́ ilẹ̀ kí wọ́n gbẹ́ ẹ láti ilé òun dé yàrá ọba ní ààfin. wẹ́rẹ́wẹ́rẹ́ àwọn náà múra wọ́n ń bá iṣẹ́ lọ. lẹ́yìn èyí ó lọ sí ọ̀dọ̀ àwọn ẹyẹ inú igbó ó gba onírúurú ìyẹ́ lọ́wọ́ wọn. àkùkọ kọ àìkọ ní ọjọ́ àsè yìí. ó jí ìyàwó rẹ̀ ó mú oje igi tí ó lágbára gbogbo ó fi pa ara ó sì wí fún ìyàwó rẹ̀ kí ó máa tu àwọn ìyẹ́ wọn nì mọ́ òun lára. wọ́n tu ìyẹ́ mọ́ ọ lára pátápátá ó wá kù ojú àti ẹsẹ̀. ó mú ẹfun òun ó sùn ó fi ṣí ọ̀nà sí ojú pátápátá ó sì tún mú ẹfun òun ó sùn ó fi pa gbogbo ẹsẹ̀ ó sì wọ bàtà idẹ. kò sí ẹni náà tí ó mọ ológbò ìjàkadì rí tí ó lè wípé òun ni mọ́ ní ọjọ́ tí à ń sọ yìí. báyìí ni ẹranko náà ṣe nígbà tí ó sì rí i pé
ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko ti pé sí ibi àsè. Ó bọ́ sí inú ihò, ó múra, ó di ilé ọba. Ó dé yàrá ọba gan-an ní gbogbo àwọn ẹranko fẹ́ bẹ̀rẹ̀ sí máa jẹun. Nígbà tí ó sì mọ̀ pé kò sí ẹnìkan ní yàrá náà mọ́, tí gbogbo wọn wà ní ọ̀dẹ̀, ó bọ́ sí yàrá. Láìrò tẹ́lẹ̀, ológbò ìjàkadì kígbe ńlá, ó ní. Gbogbo aráyé o! Gbogbo aráyé o! Bàbá ọba tí òde ọ̀run dé o! Nígbà tí ológbò ìjàkadì ké báyìí láti inú iyàrá, gbogbo àwọn ẹranko dákẹ́ minimini. Wéré, ó ṣí ilẹ̀kùn. Nígbà tí wọ́n sì rí i, tí wọ́n sì ń fẹ́ sá lọ, ó ní kí wọ́n má sá, wípé òun ní bàbá ẹkùn, àti wípé inú òun dùn lọ́run ló jẹ́ kí òun wà. Inú òun dùn púpọ̀ láti rí bí ọmọ òun ti ń ṣe àríyá ní òde ayé, ní òun wípé kí òun wá bẹ̀ẹ́ wò. Imú ni ẹranko náà fi ń sọ̀rọ̀ fún wọn. Ohùn rẹ̀ dàbí ohùn eégún. Kò sì sí ẹnikẹ́ni nínú àwọn ẹranko náà tí ó lè mọ̀ rárá wípé kì í ṣe bàbá ọba ni. Gbogbo wọn ń jó yí ológbò ìjàkadì ká nítorí ọba pàápàá fi ijó sí i. Ẹni tí ológbò ìjàkadì bá rẹ́rìn sí lọ́jọ́ náà, olúwa rẹ̀ a máa fi ṣe fọ́rífọ́rí ni. Erin jó títí igi fi ń wó, ẹkùn jó títí ó tẹ ẹranko méjì pa, ọ̀pọ̀ tàkìtì títí orí rẹ̀ fi bó, àgbọ̀nrín jó títí ìwo orí rẹ̀ fi kán dànù. Ayọ̀ náà sì pọ̀ púpọ̀ fún ọba ní ọjọ́ yìí nítorí bàbá rẹ̀ ti ọ̀run wá kí i. Nígbà tí ó ṣe, ológbò ìjàkadì ní òun fẹ́ jẹun. Kíákíá ni ọba pàṣẹ kí wọ́n gbé èyí tí ó dára jùlọ nínú oúnjẹ náà fún un. Ìgbà tí oúnjẹ dé, ológbò ìjàkadì ní kí ẹkùn wá fi oúnjẹ náà nu òun. Eléyìí sì jẹ́ nǹkan ayọ̀ pátápátá fún ẹkùn, nítorí yìí ni fún un pé òun ní àǹfààní àti fi oúnjẹ nù ún. Nígbà tí ó pẹ́ tí ó ti ń fi oúnjẹ yìí nù ún, ológbò ìjàkadì wí fún un kí ó lọ rẹ́ èékán rẹ̀ nítorí ó ń gún òun lẹ́nu. Ó ní. Lọ rẹ́ èékán rẹ̀ ṣọ́bọlọ. Wéré ni ẹkùn rẹ́ èékán rẹ̀. Nígbà tí ayédèrú bá bọ́ báyìí jẹun tán, ó sọ̀rọ̀ ẹkùn dáadáa níwájú àwọn ẹgbẹ́ rẹ̀. Ó ní ó fi oúnjẹ náà sí òun lẹ́nu dáadáa bí òun ti fẹ́, àti pé nítorí ó ṣe iṣẹ́ náà dára bẹ́ẹ̀, òun fẹ́ ṣe oògùn pàtàkì kan fún un lójú àwọn ẹranko. Ó ní kí ẹkùn tẹ ọwọ́ sílẹ̀, ẹkùn sì ṣe bẹ́ẹ̀. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tán, ológbò ìjàkadì ṣe ìgbọ̀nsẹ̀ sí i. Ó ní. Nǹkan pàtàkì ni ìwọ ń wò ni. Ìgbọ̀nsẹ̀ ará òde ọ̀run ni. Fi ìgbọ̀nsẹ̀ náà ra orí rẹ. Pẹ̀lú ayọ̀ ni ẹkùn fi ṣe èyí pẹ̀lú. Ó fi ìgbọ̀nsẹ̀ ológbò ìjàkadì ra orí. Orí ẹkùn rí mọ̀yàn-mọ̀yàn. Ó sì bẹ̀rẹ̀ sí í rùn bí ọbẹ̀ jọ́mẹ̀jọ.
ẹkùn di ẹni tí ń ru ìgbọ̀nsẹ̀ ológbò ìjàkadì kiri, ìgbọ̀nsẹ̀ onígbọ̀nsẹ̀. Ọ̀kẹ́ àìmọye àwọn eṣinṣin fi àtàrí ẹkùn ṣe ibùgbé. Ìgbà mìíràn òun pàápàá ti gbàgbé ìjọ̀gbọ̀n tí òun gbé lé orí. A fi ọwọ́ kan orí, ìgbẹ́ a sì tún bà á ní ọwọ́. Ara rẹ̀ sì bẹ̀rẹ̀ sí í rùn láti orí dé ìsàlẹ̀ kókó. Èyí tí ó sì tilẹ̀ tún á burú ju gbogbo rẹ̀ pátápátá ni pé ológbò ìjàkadì tu itọ́ sí ẹkùn lọ́wọ́. Ó ní kí ó fi ra ojú kí ó sì tọ́ ọ sí ẹnu. Ẹkùn sì tún ṣe bẹ́ẹ̀. Ìgbà tí ó wá ṣe èyí nìtán ni ó ní kí ẹkùn tún gbé orí rẹ̀ wá kí òun fọn ikùn sí i. Ẹkùn tún ṣe bẹ́ẹ̀, òun náà sì fọn ikùn lé e lórí. Ìwọ ọ̀rẹ́ mi, o kò rí i wípé ìkà ni ẹranko náà dán. Ó yàgbẹ́ lé ẹni ẹlẹ́ni lórí tán, ó tutọ́ sí i ní àtẹ́lẹwọ́. Ó tún fọn ikùn lé orí olórí. Pẹ̀lú ayọ̀ ni ẹkùn gba gbogbo ìwọ̀sí wọ̀nyí, nítorí nǹkan iyì ńlá ni wípé òun ni bàbá ọba ń fi iyì fún tó bẹ́ẹ̀. Kí a má sáfọ ọ̀rọ̀ gùn lọ títí. Bẹ́ẹ̀ ni ológbò ìjàkadì fi ìyà lọ ẹkùn títí ilẹ̀ fi ṣú, tí ó kí gbogbo àwọn ẹranko tí ó wà níbẹ̀, tí ó súre fún gbogbo wọn àti fún ọba pẹ̀lú. Lẹ́yìn èyí ni tí ó bọ́ sí yàrá tí ó yí wọ inú ihò ní tirẹ̀ lẹ́yìn tí ó jẹun yó bámúbámú. Nígbà tí ó di òwúrọ̀ ọjọ́ kejì, ológbò ìjàkadì wẹ̀, ó ṣe fáàrí dáadáa. Ó wá lọ dúró sí etí omi tí ó pín ilé rẹ̀ àti ilé ẹkùn ní ìyà. Ó ké sí ẹkùn, ó ní. Ọ̀rẹ́ mi, ó kú àárọ̀ yìí o, ó sì kú ìgbádùn àná. Ṣé àná dùn dáadáa? Nígbà tí ó wí báyìí, ẹkùn náà fèsì, ó ní. Ìwọ olórí burúkú, ta ni ìwọ ń bá sọ̀rọ̀? Ṣé ẹ̀ṣẹ̀ rẹ ló ń lé ọ kiri? Ṣé òun ló lé ọ tí o kò wá wo nǹkan àràmọ̀dá tí gbogbo wa rí lánàá? Lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn ẹranko, wọ́n sì wí fún ọ ohun tí ó ṣẹlẹ̀ lánàá. Ṣé ọwọ́ rẹ ní èmi kò ti já mọ́ nǹkan kan? Èmi kì í ṣe ẹni kékeré lọ́wọ́ àwọn ẹranko. Mo fẹ́ sọ fún ọ, èmi ní iyì lọ́wọ́ àwọn ará ayé, èmi tún ní iyì lọ́wọ́ ará ọ̀run. Ẹrankẹ́ran tí o bá rí yìí léèrè yóò sì wí fún ọ pé bàbá ọba tí òde ọ̀run wá lánàá. Kò sí ẹran náà nínú gbogbo àwa tí a wá sí ààfin lánàá tí yóò wí pé bàbá ọba yẹ òun sí bí èmi lánàá. Orí mi, oògùn tí mo fi rà lánàá kò tí ì tán níbẹ̀. Bàbá ọba ni ó fi fún mi. Ọba pàápàá kò tilẹ̀ rí gbà nínú oògùn náà. Àánú rẹ ṣe mí, ìwọ ológbò ìjàkadì. Ẹ̀ṣẹ̀ rẹ ń lé ọ kiri, ó ń lé ọ káàkiri òde ayé, ó sì ń mú ọ pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣùgbọ́n síbẹ̀, ó ń sá kiri bẹ́ẹ̀ ṣáá ni. Ọwọ́ mi ń bọ̀ wá bá ọ ní ìjọ́ kan. Èmi gan-an ni mo máa rí ẹ̀yìn rẹ. Báyìí ni ẹkùn wí fún ológbò ìjàkadì, ìwọ ọ̀rẹ́ mi. Nígbà tí onítọ̀hún náà sì máa dá a lóhùn, ó fún un ní èsì tí ó jẹ́ pé ìbànújẹ́ ẹkùn kò ṣeé sọ. Ológbò ìjàkadì kó àwọn ìyẹ́ lọ́wọ́. Ìgbà tí ó sì na ìyẹ́ wọn nì sókè, ó ní. Ẹkùn
ṣe mí o. O kò mọ̀ pé ẹni tí a kò bá lè mú ọwọ́ Ọlọ́run ọba ni à ń fi lé. Ó ń lépa mi nítorí èmi kéré. Ìwọ kò mọ̀ pé bí ọwọ́ ọmọdé kan ti lè tó pẹ́pẹ́, bẹ́ẹ̀ náà ni ti àgbàlagbà kò lè wá kéńgbé. Kò sí bàbá ọba kan níbì kan. Ológbò ìjàkadì ní bàbá ọba. Wo ìyá àná nìyí, èmi ni mo tò wọ́n mọ́ra. Wo ẹfun àti osùn mi nìyí, èmi ni mo fi wọ́n pa ọwọ́ àti ẹsẹ̀ mi. Èmi ni mo yàgbẹ́ sí ọ lórí, èmi ni mo tún ìta sí ọ lọ́wọ́, èmi ni mo sì fọ́n ikùn sí àtàrí rẹ. Wo bàtà idẹ, èyí tí mo wọ̀ sí ẹsẹ̀ nígbà tí mo ń jó lánàá nìyí. Èmi ni mo jókòó tí mo wí pé kí o máa fi oúnjẹ nù mí. Èmi ni mo sì wí pé kí o lọ rẹ́ èékán rẹ tí ó rí ṣọ́bọ̀ lọ. Nítorí náà ẹkùn, ìyà máa jẹ ọ́ o. Tún lọ wí fún ìyàwó rẹ ìyà tí mo fi jẹ ọ́ lẹ́yìn tí mo pa ọ́ lọ́mọ jẹ tán. Kí orí rẹ gbà ọ́ lọ́wọ́ wàhálà rẹ yìí, lọ́wọ́ ìjọ̀gbọ̀n ọ̀sán àti ìjọ̀gbọ̀n òru, àti lọ́wọ́ rògbòdìyàn àìròtẹ́lẹ̀ gbogbo. Mo fẹ́ kí o mọ̀ pé o kò lè rí nǹkan fi mí ṣe rárá. Èmi ni mo máa rí ẹ̀yìn rẹ. Nígbà tí ó parí ọ̀rọ̀ rẹ̀ tán, ó fò sókè, ó rẹ́rìn ńlá. Ó ní, èmi ológbò ìjàkadì, àbí ìgbọ̀nsẹ̀ borí ẹkùn mọ́lẹ̀ bàtàkùn. báyìí ni ẹranko náà bẹ̀rẹ̀ sí í fi ẹkùn ṣe yẹ̀yẹ́. Nígbà tí ẹkùn ronú títí, ó bú sí ẹkún. Ẹkún náà ló sùn lọ sí ilé. Nígbà tí ó dé ilé tí ìyàwó rẹ̀ rí i tí ó ń sọkún, tí ó bẹ̀rẹ̀ sí í bí i, kò tètè sọ̀rọ̀ rárá. Ìgbà tí ó sì máa sọ̀rọ̀, ó sọ̀rọ̀ pẹ̀lú ìkanra. Ó ní, ìyàwó, ológbò ìjàkadì fìgbọ̀nsẹ̀ rá mi lórí. ìyàwó rẹ̀ ní, kí ló ti wí? ó sì tún dáhùn báyìí pé, àní ológbò ìjàkadì fìgbọ̀nsẹ̀ rá mi lórí. ìyàwó rẹ̀ tún béèrè. Ó ní, ológbò ìjàkadì fìgbọ̀nsẹ̀ ra ọ lórí. ẹkùn kò tún fèsì mọ́ nítorí inú ń bí i. ìyàwó rẹ̀ bá pàtẹ́wọ́ pòpò, ó ń rẹ́rìn-ín kéékèèké. Ó ní, èwo ní ti gbọ̀nsẹ̀kẹ̀, ológbò ìjàkadì fẹ́ pa ọ ni. ìyàwó ẹkùn bá fi igbe ta. Ó ní, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí o, ológbò ìjàkadì má fi gbọ̀nsẹ̀ ra ọkọ mi lórí o. ẹ gbà wá o, ológbò ìjàkadì fi gbọ̀nsẹ̀ rọkọ lórí o. ẹ gbà wá o, ológbò ìjàkadì fi gbọ̀nsẹ̀ rọkọ lórí o. ẹ gbà wá o, ológbò ìjàkadì fi gbọ̀nsẹ̀ rọkọ lórí o.